Káàbọ̀. Ṣé dáadáa lọ dé? A ti ń retí rẹ̀. Já lọ. Já lọ. Mi ì lọ mọ́. Ó di dandan ó lọ níṣẹ́. Mi ì lọ mọ́. Ó lọ. Mi ì lọ mọ́. Wọ́n èsì ìjà, ọmọ mi èsì ẹ̀jà, ẹ béèrè. Èmi ò ní ẹ mọ̀ lọ, àwọn tẹ bá ti ń bọ̀, ẹran tí kẹ́ ẹ gbóúnjẹ dání láti ibẹ̀. Aya mi, mọ́ fèyí ò bá ṣe o.